Munju TV, showcasing African entertainment.
Thank you.
Hallelujah.
tọ́jú ẹ̀mí mi wà gbọ́mọ wá. Wọ́n mọ̀ dùn wá rọ̀ sí i. Lọ́run tó jẹ́ bọ́ọ̀lù fún o, ó máa ń pọ́n o. Àgbà tó bá ga, àwọn ọ̀rọ̀ mẹ́rin bọ́ọ̀lù àpò níbí. Bàbá wa ní sùnmọ́ ọ̀rẹ́ tó ní. Ọkọ ọ̀yá mi bọ̀ọ̀lù fún mi. Ọ̀rẹ́ mi ní táyà bọ́ọ̀lù sí ìtàlẹ̀ ìpínlẹ̀ àwọn olójoojúmọ́ sí wọn. Mẹ́rin òbí náà ní ìlú. Ọkọ ọ̀yá mi ní. Bàbá mi ní lọ́wọ́ ẹ̀ sí bàbá mi. Ẹkún àti òtí gbẹ̀gbẹ̀. Ọlọ́yin bá mi wọ́n wò lẹ̀ wọ́n. Wọ́n mọ̀ bí ìyá rẹ̀ kiri bá. Ọlọ́yin náà, ọ̀yin ní bẹ́ẹ̀ ṣe dúró ti yà kúbu yìí o. Ìjọ sọ́jà bí ọmọ Gàlẹ́ àti àríbẹ̀ ṣe dúró. Ẹ kú àdúrà lẹ́bi ìyá láti ìbálò ọba rí tí mo tù ú fẹ́ mi. Ọmọ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ bọ́ bá mi tọrọ àdúrà yìí o. Ìgbà aláwọ̀ yìí o tí wọ́n ní wọ́n ní jọ sínú. Bóyá ṣe ń bọ̀ látòrí igi pẹ̀láṣẹ aláwọ̀ làbí. Ọmọ gbẹdẹ tí kò sí bàrà rẹ̀. Ẹ̀kọ́ ìyá pẹ̀lú ọmọ ẹ̀ gbogbo ilẹ̀ máa fi wọ́. Ọmọ ìgbàlù fún ọ̀rẹ́ mi àpò. Bọ́lábó ní bá lókè o. Ṣé bàbá fún gbogbo? Fún ọmọ Ádámù, wọ́n ní tàbí wọ́n ní sẹ́ẹ̀, wọ́n ní nígbà tó ń jẹ́ báyìí ìpàdé tó wí fún. Wọ́n lálá kórí oníranù, lòwà lóòrùn kókókókó fún. Wọ́n sọ pé báńkà mọ́ rí gbọdọ̀ ọlọ́mọlẹ́yìn ẹ̀bì ẹ̀ o. Ọ̀sẹ̀ tó kọjá lára kùkù. Ebi mo mẹ́jọ lápapọ̀, òògùn wọ́n máa wẹ́ ní ìbọ̀dí. Tí wọ́n fi ní nǹkan fẹ́ bí. Ó náà bí tó wà ní ìlú rẹ̀. Láàárín ní kò fẹ́ bí. Ọmọ bẹ̀rẹ̀ Bọ́lábọ̀ yóò bá rẹ̀ bímọ. Àwọn ló máa bọ́ kí ẹgbẹ́ wọn mọ́. Wọ́n sọ bára rò lé bí. Bọ́dọ̀ àgbàgbà kọ́mọ náà wà rẹwà. Bí fúru ọmọ àgbà wọn, wọ́n á máa tó mú. Wọ́n ní sẹ́mi wà nílé ẹgbẹ́ ìrẹsì. Òyà ló lówó. Wọ́n bá bọ̀tọ̀ náà tó lẹ́nu rẹ̀. Ó sì ṣe ń dánú oúnjẹ. Òkè ìgbà tó lálẹ́. Ìgbà tí yóò ṣe kiri káàkiri Ìbàdàn. Òwò ní tọ́kọ́, ọmọ pẹ̀lú fún bàbá mi àpò. Iṣẹ́ ìtọ́ ọlọ́run wọn bá gbádùn wa. Olè jẹ̀mẹ́ mẹ́ta àjẹkánú. Tóde ẹni bá ní ọmọ jáde ẹ̀jẹ̀. Ó sọ wípé bàbá kú oníyẹ̀rì. Kẹsàn ayé ní sáà kí wọ́n bá ń já. Téèmù kò ní kọ́ ọ̀kọ̀dà lágbára ọlọ́run lágbára aláwọ̀ rẹ̀. Ó fẹ́ ọmọ ayé. Ó ṣe rí ẹ̀rọ ìjọ. Ọmọ gbọdọ̀ kẹ́ni wà wà ní ọmọ èèyàn. Bọ́lá wo lẹ́ ń ṣe yàtọ̀? Ó bàbá mi bá yín sọ̀rọ̀.
tó gbé ga bàbá rẹ̀ nílé. Èyí olówó láàyè wọn. Èyí olówó láàyè wọn. Àwọn lọ́tì olórí àmọ́ ẹkùn balẹ̀ mọ́ Sunday ilẹ̀ yíyan ẹyẹ. Ìyá bá lè gbé ìwọ̀n lọ́wọ́. Ẹyẹ bẹ́lẹ̀ tún jáde ìgbégo. Àwọn òkèlè làwọn ọmọ lórí tàmẹ́rin o. Bàbá náà ẹkùn yìí olówó làwọn ọmọ yìí. Moonji TV, showcasing African entertainment.